ni bá a bá sọ̀rọ̀ títí ká fi t'Ọlọ́run ọba pẹ̀lú. Bíbá fọ́lọ́kọ̀ ọba ò máa roko so fẹ́rẹ̀ jẹ́ níjọ́ tí ń lọ sóko àìlérò lọ́dún ẹ̀bọ wọn ní ọmọ ọmú ṣe. Ǹjẹ́ bá a bá sọ̀rọ̀ títí o ká fi t'Ọlọ́run ọba pẹ̀lú ẹ̀ Olódùmarè Bàrẹ́ lónìí. Ẹ̀yin rúmọlẹ̀ ìbá yín lónìí, ìbá bàbá, ìbá yèyé, ìbá olúwo, ìbá ojúbọ̀nà. Ìbẹ̀yìn tẹ ti ń wí kèmi ó tó máa wí, ìbẹ̀yìn tẹ ti ń fọ̀ kèmi ó tó máa fọ, ẹ jẹ́ ojú wa ṣe. Mo kí yín gbogbo ibi tí ẹ ti ní àǹfààní láti máa gbọ́ mi. Kókó tí a fẹ́ pẹ̀kẹ́lù ní ọ̀rọ̀ ìṣítí ọ̀ṣẹ̀ yìí, oní tí a pè ní ọ̀tọ̀ ní ẹ̀sìn, ọ̀tọ̀ ní ìwà. Ǹjẹ́ bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ yìí rí nínú ìṣẹ̀ ṣe? Ẹ jẹ́ ká kọ́kọ́ wo ohun tí a lè pè ní ẹ̀sìn, kẹ̀sì já ohun tá a lè pè ní ìwà. Tá a bá ń sọ̀rọ̀ nípa ẹ̀sìn, ẹ̀sìn ni níní ìgbàgbọ́ nínú ọba Olódùmarè tó dá wa, tàbí níní ìgbàgbọ́ nínú ohun tí a kò fojú rí, ṣùgbọ́n tá a mọ̀ wípé agbára rẹ̀ ń bẹ, tí a mọ̀ wípé agbára rẹ̀ ń ṣiṣẹ́. Gbogbo náà la kúkú ti mọ̀ wípé àkúkú fojú rí Olódùmarè ọba tó dá wa, ṣùgbọ́n a mọ̀ pé agbára rẹ̀ wà, agbára rẹ̀ ló fi gbélé ayé dúró. Tá a bá wá sọ̀rọ̀ nípa ìwà, ìwà ni tí a lè pè ní ìhà tí ẹ̀dá kọ sí nǹkan tàbí tí a kọ sí ẹ̀dá kan ní àsìkò kan fún ìdí kan. Ìwùwà sí iwa sí nǹkan ni tá a lè pè ní ìwà. Tá a bá wá fẹ́ wá kó méjèèjì papọ̀ pé bó ló ṣe ti wà lẹ́nu ẹ̀sìn ìṣẹ̀ṣe sí, ẹ jẹ́ kí n kọ́kọ́ lo ìpèdè ọmọ náà wùwà gbọ̀dọ̀ bí ọmọ tí wọ́n fi epo àti ẹja kó. Àwọn baba ńlá wa máa ń sọ bẹ́ẹ̀, a sì mọ̀ pé bẹ́lẹ́sìn ìbílẹ̀ bá fẹ́ kó ọmọ jáde, n tí wọ́n ó fi kó jáde náà ni eku, ẹja, ìrèké, àdún àti bẹ́ẹ̀bẹ́ àti bẹ́ẹ̀bẹ́ẹ̀ lọ. Wọ́n wá ní ìrètí pé ọmọ náà ó gbọ́dọ̀ mọ hùwà bí ọmọ oníṣẹ̀ṣe, ìyẹn ni pé kí ìwà rẹ̀ ó pé kó sì ní òótọ́ ọ̀rọ̀ lẹ́nu. Gbogbo ẹ̀dá tá a bá ti tú ìwà ẹ̀ palẹ̀ tá a bó òótọ́ nú ẹ̀ kò pé níwájú ọba tó dá wa. A wá rí pé nínú gbogbo odù Fátímbẹ láyé pátá kò sí kankan tá a ní rí ẹ̀ kankan ńbẹ. Inú ọ̀rọ̀ ẹ̀sìn láti mú ìwà jáde pé n tí a gbọ́dọ̀ ṣe, n tá a gbọ́dọ̀ ṣe, n tá a gbọ́dọ̀ ṣe ni. Gbogbo ẹ̀sìn pátá iná ló sì ní òfin àti ìlànà téèyàn gbọ́dọ̀ tẹ̀lé tó fi jẹ́ wípé Olódùmarè yóò tẹ̀wọ́ gba ààbò èèyàn. Ẹ jẹ́ ká wo ohun tí odù Ògúndálọ́wọ́ Ọ̀tún ìròsì lọ́wọ́ Ọ̀sùn, ẹ jẹ́ ká wo ohun tó sọ. Ifá ni ajá sunràn títí ajé edé yín, àgbòsúnrán ti rọrọ̀ ti rọrọ̀, bájọ́ ò ní rọrọ̀, káre ilé ká lọ rè má gbọ̀wọ̀ ká fi gbégún ilé bá bẹ́ẹ̀ ni. Bíbá fún orí inú abù fún àwọn tàn rúgbó ayé ẹ̀bọ wọn ni wọ́n máa mú ṣe, orí inú nì ló bá délé ayé gbogbo ohun tó ń ṣe, kó rán èèyàn lọ́wọ́ kó ṣe gbogbo ẹ̀ tí ń ṣe. Ó rí pé gbogbo ẹ̀ kàn ń já bútẹ́, kò sí kankan tó yọrí, ló márùn-ún gbáàdì ogbokò orí aláwo lọ. Ká yàn lọ́wọ́ kan àbọ̀ wò ààrẹ ọmọ ààrẹ ọdún Fámi o, ààrẹ ọmọ Ògúndálọ́wọ́ Ọ̀tún ìrosùn lọ́wọ́ ń ṣe. Àwọn ní kí wọ orí inú, wọ́n ní kó lọ rèé mú wàdà nínú gbogbo ohun tó bá ṣe, kó jẹ́ kí wà rẹ kó dà, kó jẹ́ kí wà rẹ kó pé. Ṣé wà tóun ti wá fi òdì ọ̀run tó ṣe póun rò pé kóun kọ́kọ́ wá ṣe ilé ayé kóun tóun bá ṣe tán kóun padà, àwọn láfi kó padà o, kó lọ rèé mú ìwà dání ló bá padà, ló bá lọ mú wà dání, ló bá délé ayé gbogbo tí ń ṣe bó ṣe ń láṣeyọrí lórí ẹnu bá ṣe fi àṣẹ gbà ṣe ń jẹ fún un. Ǹjẹ́ tiwa nìkan lọ sòro orí eburú o, tẹ ẹ dalẹ̀ ẹ fẹ́ tiwa nìkan ló sòro. Tá a bá wò ká di ifá yìí, kò sí ẹni tí Ọlọ́run ò dá lọ́la, kò sí ẹni tí Olódùmarè tí ò ṣeun fún. Ṣùgbọ́n gbogbo ẹ̀dá tí wà rí ò bá ti pé, tí ò sọ òótọ́ ọ̀rọ̀ lẹ́nu, tí ò ní ìbọ̀wọ̀ fún ọmọnìkejì, tí kò sì pa òfin Olódùmarè mọ́, kò lẹ́ẹ̀ koríko ni wà. Tí ò bá ti níwà ẹ̀sìn rí ò pé káfí wà káfí kún ẹ̀sìn, ìní tí Olódùmarè ń sọ. A sì ní pé bí ẹ̀dá kan bá wà lé ayé tó ṣe pé tó bá ti rọ́mọ nìkejì ẹ tó ń lọ gàbàgàbàgàbà, ó fẹ́ gòkè ọ̀là tó jálẹ̀, rántí pé Olódùmarè ń dúró lóde wọn náà ní kòríta kan. Ìkòríta tó Olódùmarè ti ń dúró di ọ̀hún, ìwà rẹ ni ó sọ ohun tó bá pàdé níbẹ̀. Wọ́n ní ọmọ olóore kì í jí ìsíkòtò, inú ẹ̀ ń tọ́ ọmọ olóore tó ṣe dáadáa tó mọ̀ pé oore lòun ṣe òun ò ṣèkà. Ẹ jẹ́ ká bira wa léèrè, ṣé wà tèmi pé, ṣé ìwà tiẹ̀ pé? Ẹ jẹ́ ká wá ohun tí odù fa Ògúndáwọ̀n rí náà tó bá wa sọ. Ifá ni Ògúndáwọ̀n lẹ́jọ́ àríwọ̀nríwọ̀n nípa púpọ̀ ti tọ ọmọ ọba àjà láyé. Ògúndáwọ̀n lẹ́jọ́ àríwọ̀nríwọ̀n nípa púpọ̀ ti gbà ọmọ ọba àjà níwà àrùn ẹbọ wọn ni wọn máa mú ṣe. Bó ti tọ́ òun ní tí Olódùmarè sọ ni lòun ó máa ṣe, àmọ́ gbọ́dọ̀ délé ayé wọn ò gbá tiẹ̀. Gbogbo ohun tí ń ṣe lẹ́nu ṣe mọ̀ pé olóòótọ́ rèé wulẹ̀ lẹ́ni, wọ́n yín mú tì ní. Bó ti gbà òun dé, ó ní ẹ wo bí gbogbo ẹ bá ti gbà ní ẹjẹ́ máa ṣe, bí gbogbo ẹ bá ti kò sáàyè fún tòótọ́ pínpín nísìnyìí ilé ayé rẹ̀ bó ti gbà ń tòótọ́. Ẹ rí pé láyé tá a wà lóde òní ìná ọ̀pọ̀lọpọ̀ èèyàn bó ti gbà lókù tá à ń ṣe, ṣùgbọ́n bó ṣe tọ́ gangan ni ló yẹ ká máa ṣe. Ǹjẹ́ òtítọ́ ni fá gbà
ẹjẹ́ a máa sọ sòtítọ́ o sòdodo ẹni sòtítọ́ lolódùmarè ó gbé sòtítọ́ o sòdodo ẹni sòtítọ́ ni mọ́lẹ̀ ó gbé ní tó lódùmarè fi lè gbé wá tó lè fi kan sára sí wa pé o ṣeun o wùwárẹ iná ni pé ká jẹ́ kí wà á wó pé ká mọ̀ jí mọ ọlọ́mọ lẹ́sẹ̀ ká mọ̀ rí ọmọ ọlọ́mọ nífàsẹ̀ ọmọ tí ń gòkè àbá ṣe yọrí tàbí pé ó fẹ́ kù díẹ̀ káàtó fún ẹ jẹ́ ká ràn lọ́wọ́ gbogbo ohun tá a sì máa sọ lẹ́nu ẹ jẹ́ kó jẹ́ tòótọ́ olóòótọ́ kan àwọn baba ńlá wa wọ́n ní kò ní kú sí pòkà kò lè kú pòkà tòótọ́ torí pé tó bá kù ṣẹ́jú kan kó kú pòkà òótọ́ rẹ tó sàn yóò padà ṣiṣẹ́ ìyanu fún ọmọ mẹ́ta tán wà ń fi yé wa nínú gbogbo ohun tá a bá ń ṣe wípé ká fi ìwà wa ká fi kún ẹ̀sìn wa kí a lè bá a rí ìtẹ́wọ́gbà lọ́dún olódùmarè nígbà tí ó bá di wípé a dòdì ọ̀run tá a lè wí tá a lè sọ tó ṣe pé àtàǹpakọ̀ ọ̀tún rẹ àtàǹpakọ̀ òsì rẹ ngangan ni ń sọ gbogbo nǹkan tó gbélé ayé ṣe kí ni ìwọ ti rí fi jábọ̀ fún olódùmarè kí ni ìwọ ti sọ fún ọba adẹ́dà tó dọ tó dá ni ẹ jẹ́ ká tún wà wá ṣe ẹ jẹ́ ká wùwà tó pé torí náà mo oníṣẹ̀ṣe ní mo ń wùwà gbọ̀dọ̀gbọ̀dọ̀ bí ọmọ tí wọ́n fi kó àtẹ́já kó ni ìrísí rẹ̀ sì máa ń hàn nínú gbogbo tá a bá ń ṣe ẹ jẹ́ ká pòfin olódùmarè mọ́ ǹjẹ́ ifá mo yìnbọn rú o ẹ̀là mo yìnbọn yè ọ̀mímìlà mo yìnbọn ṣiṣẹ́ o.